Ẹ kú dédé wòyí o. Yorùbá bọ̀ wọ́n sọ pé àsọ ìyán ọ̀rọ̀ ló pa elépè ìṣáájú tó ní pé ìgbà ó ju àwo lọ. Láyé àtijọ́ ọba kan bẹ torúkọ rẹ̀ jẹ́ Elégùé. Ọba yìí gbajúmọ̀ gidi gan ní ilẹ̀ Yorùbá. Ó wá dọjọ́ kan ló ń ṣe ayẹyẹ. Ó pe tẹbí tará, ó pojú mọ̀, ó pọ̀ rẹ́, ó pọ̀ bá ó pè jòyè. Ó fún wọn ní jíjẹ, ó fún wọn ní mímu. Gbogbo wọn ti wá jẹun ni wọ́n yóò kánrin. Ibi tí wọ́n ti gbé bá fàájì yìí bọ̀ lọ́ba yìí dá wọn lẹ́kùn. Ó ní nǹkan tóun fẹ́ kí wọ́n bá òun dá sí. Ó náà wọ́n jọ ń jiyàn kan òun àti àgòrò tó ń ṣe igbákejì ọba. Ṣùgbọ́n ẹni tó bá jẹ̀bi ọ̀rọ̀ yìí òun fẹ́ kí àwọn ìlú kò lù ú pa. Fẹ̀kàntẹ́lẹ̀ lọ́ba yìí ti ń wá ọ̀nà tí ó gbà fi pa àgòrò. Ó wá rò lọ́kàn rẹ̀ ló ní òní yìí làgòrò máa ráyè mọ́. Àwọn ìlú wá ní ṣíàrò. Ọba lòun sọ fún àgòrò ń pé igbá wúwo ju àwo lọ. Làgòrò bá òun jiyàn ẹ̀. Àwọn ìlú wá ní kí wọ́n lọ mú igbá wá kán sì mú àwo wá. Nígbà tí wọ́n á kó igbá gbígbẹ àti àwo dé, àwọn ìlú wá sọ fún ọba pé ọba gan lára ni kó gbé igbá kó sì gbé àwo kóun náà wò èyí tó wúwo láàrin méjèèjì. Nígbà tí ọba fi gbé igbá gbígbẹ tó gbé àwo, ó rí pé àwo wúwo ju igbá lọ. Kó tó di pé ọba mọ lanu tó mọ ní rárá igbá tútù lòún tọ́ka sí, àwọn ìlú ti na ọba pa. Fẹ̀kàntẹ́lẹ̀ gbogbo èèyàn ti mọ̀ pé ọba gan lára ti ń wá ọ̀nà àti pa àgòrò tó ń ṣe igbákejì rẹ̀. Láti ìgbà náà lọ̀rọ̀ yìí ti dòwe nílẹ̀ Yorùbá tí wọ́n sọ pé àsọ ìyán ọ̀rọ̀ ló pa elépè ìṣáájú tó sọ wípé igbá wúwo ju àwo lọ. Yorùbá máa ń sábà lo òwe láti fi tọ́ka sí ẹni tó bá ń sọ̀rọ̀ ṣùgbọ́n tí ò yànnàná ọ̀rọ̀ tó sọ, láti lè jẹ́ kíyàn mọ ohun tó wí tàbí láti lè jẹ́ kíyàn mọ ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ. Àsìkò yẹn ni Yorùbá máa ń lo òwe yìí pé àsọ ìyán ọ̀rọ̀ ló pa elépè ìṣáájú tó sọ pé igbá wúwo ju àwo lọ. Tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ sí ètò yìí, kí ló dé tẹ́ ẹ̀ tẹ̀lé mi ká lọ? Ẹ bá mi nífẹ̀ẹ́ sí, kẹ́ bá mi share kó lè ṣe àwọn ẹlòmíràn láǹfààní. Kẹ́ máa tẹ̀lé mi ká lọ, ká jọ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àṣà àti ìṣe Yorùbá.